ko je ka gbo ma to fo ni ile ni keni lagbaja nko a ko ma se program de ni olorun o faye gba ah e je ka yin olorun logo tori oni ibi ti eleku ti suku lalayo ti yo sugbon awo yawo eleku awa yo ni tori pe ile ise bubble fm o tun mu wa gboro si o mu wa lo si waju si o je ki ani afani lati le fi imo wa han lori ile ise bubble fm ah e je ka yin olorun oga mi ajadi lo lowo button ni loni e je ka yin olorun Bibire ko se fowora o ti daki